We are now at the last part of the broadcast today, the 3rd of September 2021. It is Koikimedia, bringing the world closer to our doorsteps as we continue to prove to millions of us around the globe the reason why Nigeria is not worth dying for, even though a lot of you believe that Nigeria one day will be a fantastic country. But I totally disagree when people say Nigeria is going to be a country that will work. I normally disagree with them because for 60 good years, Nigerians have been fooled, and we can no longer be fooled. Nítorí pé the truth have now been established with the technology, what is happening in different parts of the globe on a very, very accurate time. The time now is about 10 minutes to 5 p.m. Here in London. And I welcome us again as we take you through the final bit. This is Koikimedia, one of our special broadcasts that we bring to you all the time. We're going to be discussing the film industry today. It is one industry that millions of Yorubas that are not supporting these movements, because for them it is not worth supporting. But whether they support us or not will not stop us and will not stop the movement. So let's go into the broadcast again. I'm going to show us, behind me there is a studio, and you can imagine so many things they've done, which also we would love to do as well. But because Nigeria is a country, okay, I gotta disconnect the airport. Bear with me, and I hope people will still be able to hear me. So let's see. When you look at the view, once again, remember, this is the same opportunity that you were not given for 60 years. 60 years, Neil, right? 60 good years. Your country was unable to provide the necessary things of life for you. And for those of you that are still hoping that one day Nigeria would also have, okay, yeah, Nigeria will just give you that same opportunity. One thing you've got to remember is Nigeria itself was not designed to support you as a Nigerian. Nigeria, right? Like I said, this is a studio behind me, a very, very massive one, and they've done a lot of work. Tẹ́báwo àwọn iṣẹ́ tí bàbá Ògúndé tó ṣe, tó bá jẹ́ pé Yorùbá ti dúró ti pẹ́, àwọn iṣẹ́ tí bàbá wa Ògúndé lára àwọn iṣẹ́ tó ti ṣe. Let me play us part of what bàbá wa Ògúndé tó ti ṣe. Let us see if we can find one quickly. Lára àwọn iṣẹ́ tí bàbá yẹn ti ṣe, because bàbá yẹn ò rí support, kò rí support from the Yoruba governors, from the Nigerian government. Eventually, we all knew what happened to him. But Studio Konlele Nisin, they've done a lot of work around the world and also to the British citizen as well. But ẹ̀yin tí ẹ wà Nigeria, ẹ wá rò pé Nigeria ló nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo àwọn iṣẹ́ oríṣiríṣi tí bàbá wa Ògúndé ti ṣe.
ẹ jẹ́ ká kọ̀ gbọ́ ẹyọ kan nínú ẹ̀ ká lè fi appreciate àwọn bàbá yẹn nítorí pé gbogbo ìgbà táwọn bàbá yẹn tó ń sọ ẹ máa gbọ́ o ẹ máa gbọ́ o let me just turn mo fẹ́ kẹ́ máa wo view yẹn onímọ́tò bẹ́ẹ̀ ni àìmọye mọ́tò nílùú òyìnbó. Onímọ́tò rọra sáré o, onímọ́tò rọra ní kọ́nà yẹn. Onímọ́tò rọra ní kọ́nà yẹn torí tó bá lọ gbémú jáde mọ́tò tó ń bọ̀ níbí bá lọ lẹ́mọ́ ẹ. Sherry studio yẹn nìyẹn níbẹ̀ yẹn that's the studio òun lẹ̀ ń wò yẹn right. Onímọ́tò rọra sáré o. bẹ́ẹ̀ ni Sherry ní sì pé tẹ́lẹ̀ yóò bá rọra sáré tó bá lọ wọ kọ́nà yẹn pẹ́rẹ́ wàhálà dé nìyẹn accident ṣẹlẹ̀ nìyẹn. lájúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Ògúndé nítorí pé tó bá jẹ́ Nàìjíríà ń ṣiṣẹ́ ni ó jẹ́ kírù bàbá yẹn ní iṣẹ́ ribiribi tí bàbá yẹn ti ṣe ó jẹ́ ká sì máa jàǹfààní ẹ̀ ní gbogbo àgbáyé àmọ́ Nàìjíríà ni kò jẹ́ kírù production bàbá yẹn kó gbèrò ju bó ṣe yẹ lọ. nígbà tẹ́ bá lọ wo ibi tí gbogbo àwọn iṣẹ́ ribiribi tí bàbá yẹn ṣe gbogbo materials nítorí pé wọ́n rí support látara state látara federal gbogbo ẹ̀rí jágbajàgba ẹja gbọ́ bàbá wa Ògúndé ṣiṣẹ́. bẹ́ẹ̀ ni àrùn ìbẹ̀rẹ̀ ọmọ ní sánà òréré òdìjì kó má ní pẹ̀lú sórí ayé wa. British flag òun ló gbé sókè yẹn tó bá jẹ́ pé bàbá wa Ògúndé àti ní Yorùbá nation ni Yorùbá nation flag àti gbogbo studio wọn àwọn èèyàn máa lọ síbẹ̀ wá lọ máa ṣe training bẹ́ẹ̀ ni onímọ́tò ọkọ̀ níyàn bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ọkọ̀ ọmọlóbì ti pẹ́ lókè ọjà ní kéde ojú gẹ́gẹ́ lójú ọmọdé onímọ́tò aláré iná ìgbésí ràjò tó fi lé ẹsẹ̀ rù ọmọ ojú kan kòkó máma kọ́ gbogbo ọmọdé tó mọ̀ fáàrí o onímọ́tò ní í ṣe ìbàpẹ̀lẹ̀ onímọ́tò. àníṣe mọ́tò tá wà nínú ẹ̀ mọ́tò Nàìjíríà a ní kó já wa sílẹ̀ àṣemọ́ èyí tá a bá ṣe ti tó gbogbo iṣẹ́ táwọn bàbá wa Ògúndé ṣe kalẹ̀ gbogbo iṣẹ́ tó ṣe pátápátá bí ṣe sọ ẹ wò ṣe ríran nísìn ṣẹ̀rí kò kàn ní jáwọ́ bẹ́ẹ̀ yẹn ó máa wò gbẹ́ áwọ̀ sí mọ́tò yẹn nísìn gbogbo services tó yẹ kó ní pátápátá ló máa ní bọ̀ yẹn kọ́ la bá wá lè ní tẹ́ bá wo Elstree studio ẹ rí i pé bàbá wa Ògúndé wọ́n ṣiṣẹ́ ribiribi àmọ́ Nàìjíríà òun ni kò jẹ́ kí a rí gbogbo iṣẹ́ tó ṣe dáadáa. bẹ́ẹ̀ni Nigeria has killed so many people from our film industry kò ń ṣàwọn jágbajàgba tán náà wọ́n ṣe film nísìnyí tá à ń sọ̀rọ̀ Yorùbá tí wọ́n dá sí tán ṣe bíi tí kò kàn wọ́n gbọ̀n fún tán tà ti Yorùbá ni gbogbo tán ṣe Yorùbá ni but ìjọ tó bá síkì tán ní kidney problem tán ní kinní kan problem wá sórí social media wọ́n ní kẹjọ ẹ bá wọn dáwó fún alàgbà wa tó ń bá wa ṣeré tó ń ṣe fíìmù fún wa bọ̀ wọ́n ti gbàgbé pé ìgbà táwọn sọ̀rọ̀ Yorùbá nísìnyí kò bá wa dá sí ẹ já gbọ́ bàbá wa lẹ́ẹ̀kan sí Ògúndé onímọ́tò. àníṣe tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni ó jẹ́ kó lọ máa kọ́ fíìmù ní ọ̀dọ̀ bàbá wa Ògúndé níbùdó pé ó ti ṣaláìsí ó jẹ́ kí template ti wà àmọ́ bẹ́ẹ̀ bá débi tí gbogbo agbègbè yẹn wà ẹ pé wọ́n tẹ̀ ṣe investment kankan síbẹ̀ kò ń ṣàwọn ọmọ bàbá yẹn ló yẹ kó ṣe é tó bá gbé Nàìjíríà mọ̀ pé iṣẹ́ ribiribi ni bàbá Ògúndé ṣe gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ó jẹ́ kó tọ́jú àwọn ọmọ wọn kó dẹ̀ make sure pé gbogbo tó bá ń fẹ́ òun ni wọ́n fún wọn.
onímọ́tò òun ni àkọlé orin tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ kọ́nà foríjì bàbá wa kó fọ̀run kẹ Ògúndé wọ́n ṣiṣẹ́ ribiribi Nàìjíríà ni kò jẹ́ kíṣẹ́ yẹn yọ dáadáa Nàìjíríà ni kò jẹ́ kó yọ dáadáa. àná ní mọ́tò rọra máa wo kọ́nà yẹn torí pé tó o bá rọra wò ó má lọ gbé mú jáde. wọ́n nítorí bá pẹ́ títí á dire bẹ́ẹ̀ ni ànásìkò ti tó èèyàn ọmọ káàárọ̀ òjíire ẹ má tún bá wọn sọ̀rọ̀ Nàìjíríà mọ́ it cannot work kò ń ṣèpè kò lè ṣiṣẹ́ it was not designed gbogbo intan wò ní bíbá yìí nísìnyí wọ́n design ẹ̀ kó ṣiṣẹ́ fáwọn ọmọ wọn kó ṣiṣẹ́ fáwọn tó bá wá tó jára ta but aráàta yẹn wàá ṣiṣẹ́ kó tó lè sọ pé ìwọ náà fẹ́ gbádùn lóyìnbó ẹni tó bá nírọ́ ni mò ń pa kó káwọ́ sókè. bá ṣe ń kí gbogbo yín lẹ́ẹ̀kan ṣiṣẹ́ pé àní ká máa fọkàn bá lọ pé tá a bá ti gba Yorùbá nation a lè develop ẹ̀ within 10 years àwa náà gbérí bàbá wa Ìbà Gani Adams sọ bẹ́ẹ̀ bàbá wa ti Sunday Igboho sọ bẹ́ẹ̀ gbogbo àwọn èèyàn ribiribi bàbá wa Professor Banji Akintoye ò lè parọ́ fún wa gbogbo àwọn bàbá yẹn ò lè parọ́ gbogbo àwọn ọ̀mọ̀wé àwọn engineer wọ́n ṣiṣẹ́ ribiribi gbogbo tẹ̀ ń wò structure tẹ̀ ń wò yìí bọ́ bá kọ́lé báyìí Nàìjíríà tẹ́ bá fi lift sí ọlọ́mọ ayé kí lift yẹn kó já wálẹ̀ ara iṣẹ́ kan nìyẹn àníṣe iṣẹ́ tí bàbá wa Ògúndé ṣe wọ́n jẹ́ kí iṣẹ́ yẹn kó yọrí rárá. Public transport lẹ́ ń wò yẹn ṣẹ́ran kò dàbí tí gbogbo àwọn Èkó tọ́kọ̀lé àwọn agbèrò lọ́wọ́ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa tí a ti darapọ̀ mọ́ wa. Welcome to the broadcast, and once again this is one of our special broadcasts. It's Koikimedia, as we tell you that film industry is one big industry, but Nigeria government, right, the Fulani Janjaweed government, the Janjaweed government does not appreciate the industry, and that is why we are always telling ourselves that we have the option now to come out as quickly as possible, and the option is to fight, educate, and give our people the hope of a nation that can support. Àwọn kan ní ìdíjọ́ ló máa bọ́ sí ìjọ́ ló fẹ́ bọ́ sí ìlú òyìnbó tí wọ́n ń gbé nísìn ṣé ìjọ́ kan ló bọ́ sí ṣé ìjọ́ kan ìlú òyìnbó tí wọ́n ń gbé tí ìwọ wá ń ṣe ẹ̀mí nínú ẹ̀ ṣé ìjọ́ kan ló bọ́ sí ó ti gbàgbé pé àwọn kan ló jà àwọn kan ló campaign títí tó fi di pé wọ́n san benefit fáwọn ọmọ wa nísìn àwọn kan ló campaign fún àwọn kan ló campaign pé ní Amẹ́ríkà dúdú ní right láti dìbò àwọn kan ló campaign fún but now nílùú ìlú òṣì ìlú tó ti àlákà ìlú tí tó yẹ pé gbogbo àgbáyé ti mọ̀ pé ó ti àlákà but ẹ̀yin tẹ́ wà nínú ẹ̀ mọ̀ pé ìlú yẹn ti àlákà àwa tá wà níta mọ̀ pé ìlú yẹn ti àlákà. So if your politician, your government are telling you, oh, Nigeria is going to work, Nigeria is working, you better tell them that a guy called Koikimedia says they are lying. Because you have 774 local government. None of those local government is working. None of those local government is in a full operation as we speak right now. And the question then is, for how long àwọn èèyàn ló ń jáde nínú studio yìí oríṣiríṣi èèyàn ló máa gbà síbẹ̀ tó ń ṣiṣẹ́ in different sectors, but ní Nigeria of today you have literally killed ẹṣẹ́ gan ni màmá wa ẹ̀bùn. Thank you very much everyone that have joined us. ẹ pa gbogbo star tó wà lára gbogbo àwọn tó ti kú àtàwọn tó ń bẹ nísìn bíyàn bá lọ kọ́ film industry tó o báyìí tí ìbáyàn kan sùn àwọn obìnrin wọn ní fún ẹ láyè ọkùnrin tó o báyìí tí ṣe nǹkan tí kò jẹ́ kó ṣe because àwọn Fúlàní yẹn kò believe in gbogbo táwa believe. They do not understand the same ideology táwa ní àwọn Fúlàní ò ní rárá, and that is why somebody like baba wa late Obert Ogunde wọ́n sọ fún wa pé sẹ́ àná onímọ́tò ẹ bá a máa gbọ́ orin yẹn lọ onímọ́tò ni onímọ́tò máa rọra onímọ́tò gbogbo alẹ́ kan ṣiṣẹ́. And welcome again. As you can see, when we talk about civilized society, Benny,
Onímọ́tò. UK government has plans for unborn babies, but Yoruba elders or Nigeria don't have that. They can't because they have not planned anything for us. Ìyẹn ni bàbá wa ti Sunday Igboho ṣe níṣẹ́ Yorùbá nation yẹn ni ká dúró lé lórí, nothing more than that. Àní Nàìjíríà ò ṣiṣẹ́ ìlú àgbákò ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni onímọ́tò ẹ jẹ́ ká tún lọ gbọ́ eléyìí sí ẹ jẹ́ á gbọ́ kọ́lọ̀ fọ́ọ̀mù kẹ́ bàbá wa Ògúndé bẹ́ẹ̀ ni. Us cross the road. Mo fẹ́ lọ fi àwọn tí lọ́pọ̀lọpọ̀ àwọn tó ti bẹ́ẹ̀ ni. So many people bẹ̀rẹ̀ ní studio tẹ̀ ń wò yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bẹ̀rẹ̀ níbẹ̀ kó tó di pé wọ́n di celebrity ọ̀sán gan. Màá fi nínú ẹ̀wọ̀n yìí nísìnyí studio náà lẹ̀ ń wò yìí wọ́n ń pè ní Elstree Studios. Bí bàbá wa Ògúndé náà ṣe wàhálà tó ṣe so much wàhálà ní Nàìjíríà kó tó di pé ọlọ́jọ́ dé bọ̀ Nàìjíríà fúnra rẹ̀ kò tẹ̀ fún bàbá yẹn ní opportunity kan bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn but studio tẹ́ ń wò yìí máa fi àwọn èèyàn jankan-jankan tẹ́ ń wò ní gbogbo àwọn films tí wọ́n ti ṣiṣẹ́ ní bíbáyìí tí wọ́n ṣe film kó tó di pé ẹ̀yin mọ̀ wọ́n a máa rí àwòrán wọn nísìn ẹ jẹ́ ká máa gbọ́ bàbá wa Ògúndé lọ́sẹ̀. àwọn òkè ńlá kò ní padàgbọ́dọ̀ gidi ọ̀gá. sori tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni sori pé wọ́n tún pè ní Elstree Studio bus stop ṣé bàbá wa Ògúndé ǹjẹ́ wọ́n tẹ̀ fún wọn ní bus stop wọ́n wá ń fún Abba Taylor wọ́n fún ní títì wọ́n fún àwọn jàgùdà àwọn ọmọ lẹ́fọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí pín títì mọ́ra wọn lọ́wọ́ sórí Elstree Studio òun nìyẹn náà kò tún wá ń ṣe ẹnìkan tó bá wo bíbá yìí nísìn sórí gbogbo box tó ń bọ̀ pátápátá òun ló ti ṣàlàyé fún wa time tó máa dé èyí tó máa dé nísìn 6:01 èyí tó ń lọ sí Ripon Park ó ti due 292 èyí tó ń lọ sí North Boringham Wood ó kù 1 minute 306 ìyẹn máa dé ní 5:09 398 ìyẹn lọ sí Porters Bar Rail Station ó máa dé ní 5:14 107 tó ń lọ sí Edgeworth wọ́n tún wá sọ fún wa gbogbo àwọn safety kó tó wọnú bus cover mú ẹ tó ti ní travel pass ẹ keep distance o lè lo countless o dẹ̀ lè make sure pé and this is something that can be done but because àwọn olórí burúkú tó ti dàwápọ̀ pẹ̀lú wọn ní 1914 àwọn tí kò ní ṣoríire because Fúlàní àtàwùsá tó kó wa papọ̀ àwọn ló dààmú wa báyìí tẹ́mi fi wọ́n pariwo lórí títì torí kò tẹ̀ jẹ́ kí n máa pariwo rárá can you see ẹ̀yin tẹ́ wà nílé can you see that it is so easy to know the time the buses will arrive sorry bus kan ló lọ yẹn nísìn 306 òun ló kọjá lọ so ìbéèrè tí mo wá ń bẹ̀ yín ni pé ta ló sì ń sọ pé ká kíìpù ìlú òṣì ìlú tó ti àlákà ìlú tí Ọlọ́run ti kúrò lẹ́yìn ẹ̀ mọ̀ Ọlọ́run ti kúrò lẹ́yìn Nàìjíríà gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà Nàìjíríà irọ́ lẹ pa àdúrà yẹn ò ní gbà láyé torí pé ẹ̀jẹ̀ ti pọ̀ jù ẹ jẹ́ á gbọ́ bàbá wa lẹ́ẹ̀kan sí i. gíga là bọ́jọ́ gíga là bókè àwọn ìtàkùn ọ̀nà wọn fi pamọ́ sí pẹ̀lú wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀ rẹ̀ ní. ibi mo gbé ti yan orí mi ibẹ̀ lọ́ta ò lè mọ ìwé ńlá o. gbogbo ara studio ẹ̀ lélẹ́yìí o gbogbo ara ẹ̀ náà lélẹ́yìí o òun lẹ́ ń wò yìí ara studio ẹ̀ náà sì lélẹ́yìí. now mo wá fẹ́ fi lára àwọn iṣẹ́ ribiribi tí studio yìí tó ti ṣe so àwọn ẹni mo fẹ́ fi wọ̀nyí nísìn so ẹ ṣe sùúrù ẹ jẹ́ ká gbé
tripod yẹn ká drop it down a little bit kẹ́ lè láǹfààní àti rí ó ti ń há ti gbà yẹ pé mo fi kinní sí bíbà yìí. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa tí a ti darapọ̀ mọ́ wa once again a very good afternoon. Now celebrating 100 years, right? 1942 Elstree and Boringham Wood Rotary Club. Ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà a máa ní I'm a member of Rotary Club. I'm a member of Rotary Club, right? Celebrate 100 years, but they are still growing. Àwa celebrate 100 years after 1914. Ìlú òṣì, ìlú tó ní àlùbáríkà kankan mọ́, gbogbo àlùbáríkà ti sọnù. Now, ẹ wo bí bíbá nísìn. I hope you are following this now. I'm gonna bend it a little bit because mo fẹ́ kẹrí dáadáa. Bear with me. Fẹ́ kẹrí dáadáa. Ṣe sùúrù. Now, tá a bá ń wo àwòrán tá a fi ń show yín nísìn. You can see that is Sir Alfred Hitchcock. He was born in 1899. He died in 1980. But Alfred Hitchcock was born in Leytonstone to an East End green grocery and could never have dreamed, he will become a world famous film director. Àlàyé èèyàn yẹ yín, wọ́n ní ever kò torí dream tí wọ́n náà think me say I have a dream in Nigeria irọ́ ló pa ó lè ní dream láyé nínú Nigeria because ìlú òfò ni ìlú tọ́nà ti kúrò lẹ́yìn ẹ̀ sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀ bí ọ̀kan bá ń ṣàdúrà Nigeria you are wasting your bloody time. Nigeria ò lè gbèrò mọ́, Ọlọ́run ti pín. Yorùbá máa dá dúró, Ìgbò máa dá dúró, Mídùbẹ̀ máa dá dúró nítorí pé àwọn eléyìí ò lórí méjì. Bàbá tẹ̀ ń wò yìí ó ti ṣaláìsí ní 1980 but níbo ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé ẹ̀ òun náà sọ fún wa ní bíbáyìí o lè ná òrí dáadáa nítorí ojú ń dùn ẹ́ lọ bomi sójú. Wọ́n fi ń yé wa pé bàbá yìí láyé he can never ẹ máa gbọ́ wọ́n ní he could never he would become a world famous film director. Now ìbéèrè tí mo wá ń bì wọ́n nísìnyí pé ewúrú bàbá wa Hubert Ògúndé tí a lè sọ pé director gidi ni bàbá yẹn ẹ wo àwọn fíìmù jàǹkànjàǹkàn tí bàbá yẹn ṣe àmọ́ nítorí pé bàbá yẹn wá láti ìlú olórí burúkú ìlú òṣì ìlú tó ti àlákà òun ni a ṣe lè mọ̀ pé bàbá yẹn ṣiṣẹ́ dànù. They took away the history. Now this man was ending his life as a knight of the realm and living in Hollywood mansion. Wọ́n ní ó gbé ní Hollywood mansion kó tó di pé ọlọ́jọ́ dé. Ichi, as he became known, entered the motion picture business in the silent era of the 1920s. Ẹ máa rántí pé 1914 lọ amalgamate Nigeria. By the time he was signed by the British International Pictures late in the decade, he was already being talked about as the boy wonder director. Ṣé bàbá wa Ògúndé ò ṣe boy wonder director? Ìlú Nàìjíríà ní Nàìjíríà ló kó bá bàbá wa Ògúndé, òun ló kó Fẹlá Kútì, ló bá màmá wa Ransom Kuti Fúnmiláyọ̀. Bẹ́ẹ̀ lọ òun kó wá Délé Gíwá nítorí pé bàbá wa Délé Gíwá bá ṣì wà nísìnyí tó bá ń ṣe pé Babangida pa Délé Gíwá. Bàbá yẹn tó Délé Gíwá ni kò jẹ́ ká mọ̀ pé jọ́nálìsì kan ń bẹ ẹlòmíràn tẹ̀ gbọ́rúkọ ẹ̀rí àwọn ọmọ Indomie lọ́sẹ̀ bí nísìnyí. Now kí ni ìyàtọ̀ bàbá yìí? Ẹ jẹ́ n fi picture bàbá wa Ògúndé wọ̀nyí. Kí ni ìyàtọ̀ bàbá yìí àti bàbá wa Ògúndé? Àgbà pè ní sìn kí àwọn kan máa pè wẹ́jọ́. Kí ni ìyàtọ̀ bàbá yìí àti bàbá wa Ògúndé? Ògúndé kí ni ìyàtọ̀ ẹ̀? Kí ni ìyàtọ̀ máa yìí máa tẹ̀ ń wò yìí? Ṣé torí òun tó òyìnbó ni àbẹ̀rò pé Ọlọ́run dá wa náà dáadáa? Ọlọ́run dá wa dáadáa, ìlú tọ́lọ́run dá wa sí ni. Àbẹ̀gbọ́n mi yé. Bàbá wa Ògúndé was born, according to what I have here, on the 10th of July 1916, 2 years after Tiwo amalgamate in Nigeria. Now ẹ jẹ́ ká fi àwòrán bàbá wa Ògúndé ká gbé pẹ̀lú bàbá ẹ̀. Kí ni ìyàtọ̀ ẹ̀? Kí ni ìyàtọ̀ ẹ̀
ẹ jẹ́ n gbé kámẹ́rà ń sójú ẹ̀ dáadáa. Kí ni ìyàtọ̀ bàbá wa Ògúndé tẹ̀ ń wò báyìí àti arákùnrin, kí ni ìyàtọ̀ wọn? Ìlú burúkú tí bàbá wa Ògúndé wà tó ń pè ní Nàìjíríà, òun ló kó bá bàbá wa Ògúndé. Bẹ́ẹ̀ ni now lára àwọn fíìmù tẹ́lẹ̀ ṣe wọ́n ní his most important early Elstree film. Elstree yẹn mú wọ̀nyí. Ó lè jẹ́ ìgbà ẹ̀kọ́ lọ́ ti bẹ̀rẹ̀ ibi tó wà nísìnyí. Elstree studio òun ni mo fi wọ̀nyí báyìí. Wọ́n níbi tó ti bẹ̀rẹ̀ nìyẹn was called Blackmail. Started as a silent movie, but what to say to incorporate the new fashion of sound, becoming the first British sound film. It was only a matter of time before Hollywood noticed his talent, and in the late 1930s, Ichi was lured to Tinsley Town by a contract from a famed producer, David. In 1939, Ichi returned to Elstree for a rip-roaring film entitled Jamaica Inner Steering Child, blah, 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 blah. But I'm sure pé ẹ ti get nǹkan tí mo fi lò ní bíbá. Ẹ jẹ́ ká wá sí bíbá. Lẹ́ẹ̀kan sí, this is Koikimedia bringing the world closer to your doorstep. This is another person. Welcome to Elstree Studios, London #1 TV and film studio. Open Eribatoshi 1926. 1926, some few years, just about 12 years, about 12 years after the amalgamate in Nigeria. Wọ́n lè ti fi Nàìjíríà rún. Ṣé o ti tò ní? Ṣé o tọ́ jẹ nínú Nàìjíríà ò ti tò? Elstree was established in 1926 in productions that included Blackmail, Britain's first sound feature film, Look Back in Anger, Muddy Deep, The Dam Busters on the Buses, not to mention television series as The Avengers. And they like Avengers. Lára àwọn tó ṣe dédé, The Saint and Department. Gbogbo àwọn tó ti shoot àwọn films ẹ̀ dédé. Òun náà ni ẹ̀ ń wò ní ẹ̀yìn mi, àbí níwájú mi rádà. Now, tàbí kò mọ bàbá ẹ̀. Ta ló máa lójú bàbá ẹ̀ tí kò mọ̀? Sir Roger was born in 1927. Began his career as a male model and acting assignments in feature films and on the stage. In 1958, he starred in a pilot episode of Even Show, shot at Elstree, which went on to become a popular TV series. Kò sẹ́ni tí kò mọ̀ Roger Moore. Kò sẹ́ni tí kò mọ̀ oríṣiríṣi fíìmù ló ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Púpọ̀ ní ilẹ̀ láìkì bàbá ẹ̀ wọ́n pè ní Simon, kò sẹ́ni tí kò mọ̀ lẹ́yìn bá wà ní UK. But ìjẹ́ yìí mọ̀ pé làbíbẹ̀ òun lọ ti ṣúùtì fíìmù yẹn. But Simon recalled during his childhood he often encountered film people and was once even bounced. Bí wọ́n ṣe oppress ẹ̀yìn náà nílé nísìn wọ̀ fún yín láyè olùkọ́ film. Koiki, you're already in the studio. Sorry, I saw you on the farm. I wanted to phone in. You are so busy. Thank you very much, Mama Watiti Layo. Thank you. I've left the farm already. Àti wà ní studio this evening. So, in tí mo kàn fi ṣàlàyé fún wa níbí báyìí. I'm not going to stay long because we've done a lot today already. But I just want us to reflect and ask ourselves that a lot of you until now are not given the same opportunity. You know why? It is not because of anything. It's because you're living in a wrong country. Nigeria is not our country. But a lot of people do not want to agree that Nigeria is not our country. A lot of people will disagree with us and tell us that they're talking nonsense. Because like I always say, we have option to exit this contraction now and give the next generation a better opportunity. Opportunity tí wọ́n rí, tí wọ́n lè ní,
ẹ jẹ́ ká fún wọn UK weather ọ̀gbọ́dọ̀ fi ṣe pé fún ẹ. And it's because I went to the farm, ìyẹn ni mo ṣe gbé big jacket ní Ghana, but now I have to take down the jacket because the weather is very very warm. So bí ṣe ń sọ lọ ẹ jẹ́ ká rántí pé ó lè máa tàn yìí wọ́n ní ẹyẹ máa tàn wá ẹyẹ máa tàn wá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tàn nísìnyí a ní òun kọ́ iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ orí ibẹ̀ gbogbo yìí tí ẹ ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìnyí wọ́n ní àwọn ọlọ́kọ́ iṣẹ́ acting ní school ní Nàìjíríà ó wá expect tó bá ṣe tán ó yẹ kó òun fi ríṣẹ́ bọ̀ ó ti gbàgbé pé Nàìjíríà ló ń gbé ìlú tí kò ní value the value system ó ti wà diminish but wọ́n expect pé bí ẹ̀ tó ń bá wà lọ gbàdúrà sí òun àríṣẹ́ which is not meant to be. If you are qualified as an actor actress èmi ò sọ pé àwọn jàgbàjàgbà tó ọba wa dá sọ̀rọ̀ Yorùbá nation nísìn wọn náà wọ́n ń ṣe Yorùbá film àfikọ́ṣe kọ́pì wọ́n wá náà fi ṣe májàsọ́lá wọ́n ọ̀dá sí Yorùbá nation táwọn sọ̀rọ̀ ẹ̀. But we are talking about àwọn tó tẹ̀ ti kú tí wọ́n recognize ọ̀pọ̀ bẹ́ẹ̀ lọ. But ní tí mo mọ̀ ni pé gbogbo ẹ bóyá thank you very much Jack Olúṣọlá gbogbo ẹ bóyá Yorùbá máa dá dúró ojú máa wá ti àwọn ọlọ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn gbé ní outside the country. I always tend to talk about the Nigerians that are living outside Nigeria because àwọn yẹn gangan ló oppress yìí. Ṣé láwọn Nigerians tó gbé níta they have job they can you can increase your capacity. Tó bá jẹ́ pé òfin òpè òun ṣiṣẹ́ catering iṣẹ́ catering yẹn kò wá tẹ́ lọ́rùn mọ́ o lè lọ sí film industry kò máa ṣe film àbí kò yẹ nísìn o lè lọ sí another industry wàá tún lọ retrain rẹ o lè padà sí university o lè padà lọ sí technical school o lè padà lọ sí college but ìwọ ti ṣe tán láti 5 years 6 years 7 years àbúrò ẹ tí ó wà ní primary school ó wá bẹ lẹ́nu ẹ̀ ó wá béèrè pé ẹ̀gbọ́n mi lọ́bi iṣẹ́ lè ní ẹ ṣé gan ni màmá wa yẹ́ mi sí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ àwọn màmá béèrè pé ẹ̀gbọ́n mi lọ síbi iṣẹ́ ni mò ń bọ̀ ó wá di tout one competition ó ń bá wọn gbé agbádá ó ń bá wọn gbé pátá ó ń bá wọn gbé gbogbo ẹ̀ ìwọ wá di ajá politician ó wá ń pè politician yẹn ó máa sọ èdè èèyàn politician Nàìjíríà láyé ni wọ́n sọ àtàwùsá àti Igbo they will never make you somebody. What they will do is, let me explain to you, I've given you this scenario before and people that know what I'm talking about especially àwọn tó ti bá wọn ṣiṣẹ́ tọ́lẹ̀ ti fi wọ́n sílẹ̀ some of them are in Canada now àwọn náà ti reflect àwọn ẹ̀gbọ́n wa kankan kíni àwọn obìnrin kankan wọ́n ti reflect wọ́n ti wà ní US nísìnyí àwọn kan wà ní UK because politicians ti lò wọ́n títí ó wá sọ́ọ̀bù wọn sẹ́yìn ìlú òyìnbó ó gbàgbé wọn síbẹ̀ wọ́n wá láti struggle lẹ́fà èmi òfin wọ́n wá ṣàti struggle wọ́n ṣàti wà ní UK wọ́n ti wà ní America wọ́n ń gbé níbẹ̀ wọ́n wá realize pé so gbogbo 10 years tí wọ́n tẹ̀lé politician àṣọ lórí burúkú ni politician kò tẹ̀ nífẹ̀ẹ́ mi rárá bó ṣe máa rí fún ọ náà nìyẹn kò ń ṣètò because politicians are playing games with your mind. They know the right thing. Politician knows the right thing. It might be known because I realize that I'm freeze here because I have to monitor the screen so that we might slow it down. You don't continue so. So politicians are playing every single one of us, including our power outside the country. 1 year, we need to see all over the world. Tí à ń jẹ wọ́n, kódà èèyàn kan wọ́n send a message sí mi bóde Baghdad kò tí ì yé mi Baghdad ni ọmọ yẹn wà láti Lebanon ọmọ Yorùbá ni o láti Lebanon wọ́n wá gbé lọ sí Baghdad ó náà ti ṣiṣẹ́ láti March last year títí di wákàtí wọ́n ti sanwó fún ó náà ṣiṣẹ́ iṣẹ́ tó bá máa ṣe for 1 good year wọ́n sanwó fún. Whose fault is that? Lára àwọn olórí burúkú politician wa tó wà nílé náà ni o.
àwọn wicked politician tó ń fi wá ta kite wọ́n fi wá ta kite wọ́n fi wá ta lúdò àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n fi wá ta kite wọ́n fi wá ta lúdò àbí bẹ́ẹ̀ kọ́ and at the end of the day ìwọ wá expect pé that same politician ó máa sọ ẹ́ déyàn mo ní bẹ́ẹ̀ màmá mi Grace mo ní bẹ́ẹ̀ màmá mi Grace láti Dublin wọ́n ti wá gbàgbé pé tá a bá parí ìtàgbé dání ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tá a bí sí lóyìnbó àwọn èèyàn tẹ̀ nílé wọn ni mo tán pè ní ilé ẹlòmíì ibi tó sì great grandmother sí kò ní débẹ̀ láyé ṣẹ́ni gbogbo àwọn ọmọ tán ní ìní tó ń gbé ṣòkòrò bẹ̀rẹ̀ sí nìyẹn àwọn ọmọ wa tá a bí sí lóyìnbó wọn never dé ilé because ilé ò lè wà conducive fún wọn láti lọ. Now the question is ẹ máa ń sọ pé politician máa turn things around ní 2023. Gbégbégbégbélé arúgbó jẹ gbèsè ta ló máa san. You are still thinking that the politicians that could not rectify all the problems that we've been talking about since 1999 will now become a very good people and they will turn things around. And believe àwọn House of Reps yìí àbí bẹ́ẹ̀ kọ́ àwọn House tẹ́rí tẹ́ bá ti wá sick àwọn House of Representatives yẹn tẹ́ lọ bá tẹ́ bá ti sick àwọn senator yìí ní kẹ́ lọ bá tẹ́ bá ní problem governor yìí ní kẹ́ lọ bá ẹ má tún pé àwọn aráàlú òyìnbó mọ́ nítorí pé àwọn aráàlú òyìnbó tẹ́ fi gbọ́ sí lẹ́nu yẹn ẹ ní láti tò wá mọ́ sí problem yẹn because àwọn tí wọ́n jẹ́ representative yìí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ní kẹ́ lọ máa consult because àwọn ò lè máa deal pẹ̀lú problem yẹn mọ́ gbogbo àwọn èèyàn tó jẹ́ kó ṣe nǹkan gidi sílùú yìí nítorí pé a fẹ́ ṣe nǹkan gidi sí nàìjíríà ti kó bá wọn báyìí nísìn ẹlòmíì ti jẹ gbèsè gbogbo àwọn tí mò ń sọ̀rọ̀ yìí ó yé wọn ẹlòmíì ti jẹ gbèsè báyìí nísìn bóyá ara padà sí UK bóyá ara lọ ṣe business ẹ bí ó ń lọ sí ibi iṣẹ́ ni bí ó ń tajà ni bóyá ara ń san lónìí díẹ̀. I'm talking about people that invested thousands of pounds and dollars, whether it's Canadian dollars, American dollars, they've literally get stuck because the country that they thought they can invest. Ever come sọ fún wa come to Nigeria and why invest in Nigeria? Àìmọye àwọn tó fẹ́ ṣe similar thing báyìí. Káàlọ́ dá film industry sílẹ̀ wọ́n kó bá wọn gbẹ̀yìngbẹ̀yìn ni. And that is why we are saying today, let us not believe that 2023 will solve the problem. The problem we have now, ó ti ju 2023 lọ, we are talking about a disputed 1999 constitution. That is number one. We are talking about terrorists that have now infiltrated every corners. Everywhere, tó bá lajú báyìí, tó bá dijú báyìí, àgbákò ni. Kò síbi tó bá lọ nílẹ̀ Yorùbá, àgbákò àdánwò ni because àwọn influx of terrorists wọ́n ti wọlé already. Tó bá wá rò pé àwọn òyìnbó lẹ́ẹ̀fì wọ̀nyí, tó bá di gbogbo àwọn tó wò mí, kò sí tó kàn wọ́n. Bó ṣe máa wò mí nìyẹn, kò sí tó kàn wọ́n ń jà àwọn ní láì tiwọn. Tó bá wá pè pé àwọn ọlọ́mọ wa bá wa solve problem tiwa, ìyà jẹ ṣé gèsì wa lára because they are not interested in the contraption called Nigeria. They are more interested báwo làwọn ọmọ tó ń gbé nílùú òyìnbó ní bíbá ẹ máa ṣe wọ okay báwo lọ ṣe máa look after ara wọn báwo lọ ṣe máa rí yẹn làwọn after torí ìwọ tó wà nílé ẹni tó wá rò pé àwọn ọmọ òyìnbó yìí àwọn bàbá òyìnbó yìí àwọn náà máa wá help wa yọ̀dọ̀ wa ọ̀ lè help ẹ yes a lè bring their conscious mind to the atrocity committed by the Nigerian government but don't expect them iṣẹ́ àwa la fẹ́ ṣe fúnra wa. Let me come to the front. Àwa èmi ìwọ àwa la máa ṣe because àwa gbọ̀ngàn ni ó kàn. Sórí ìwọ̀n tó wà lẹ́yìn mi, má bọ́ọ̀lì nípa wọn. Kò sí kan táwọn lè ṣe. But àwa la lè educate àwọn tó wà délé láti jẹ́ kó mọ̀ pé crime scene ní Nigeria and we cannot more than say every picture that we are giving you right now. Tẹ̀lé ó hàn ó mọ̀ pé ọ̀kan ni mò ń sọ ojú hàn fún mi yẹn pé òun náà rí mi bẹ́ẹ̀. And that is why we are saying, let us now end this contraction you are calling Nigeria. And I hope this will go a long way again. We'll be back again tomorrow
because for now we have done enough, and we will continue to say Yoruba nation, no going back. Have a very good evening. My name is Olabi Koiki, the platform in Koikimedia, 3rd of September 2021. It's exactly 17 minutes past 29. Almost 5:30 rather, anyway. Right. We're gonna be packing up, just bear with me. I'm just trying to finish, and then we pack up and then we start going. Yorùbá nation execute àsìkò ti tó. Yorùbá nation execute àsìkò ti tó. Àsìkò ti tó láti máa lọlé wa àsìkò ti tó. Ọmọ Yorùbá o àsìkò ti tó. Láti dá dúró àsìkò ti tó. Yorùbá nation fẹ́ mọ́ lọ àsìkò ti tó. Gbà wá lọ́wọ́ òkú ẹrú àsìkò ti tó. Ọlọ́run abẹ́ o àsìkò ti tó. Ọ̀rọ̀ Yorùbá nation yìí lọ́wọ́ àsìkò ti tó.